Olúọmọ ti dé Musiliu ajá torílé ẹkùn tó bọ̀. Ẹ jẹ́ kí okùn yíyọ Ọlọ́run ìrònú pé wàdà làwa ń fẹ́ o. Olúọmọ ti dé Musiliu ajá torílé ẹkùn tó bọ̀. Ẹ jẹ́ kí okùn yíyọ Ọlọ́run ìrònú pé wàdà làwa ń fẹ́ o. Ìlòdì tẹ́fẹ́ k'Olúọmọ kú gan-an ṣe ti ń retí ikú rẹ̀ tẹ́lẹ̀ ni. Ọlọ́run ti wá kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, ìrònú pìwàdà ló ń fẹ́ o. Olúọmọ ti dé Musiliu ajá torílé ẹkùn tó bọ̀. Ẹ jẹ́ kí okùn yíyọ Ọlọ́run ìrònú pìwàdà làwa ń fẹ́ o. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Káàbọ̀ ọmọ yìí. Mo kí MC Olúọmọ kú àjàyè o. Ewu náà yóò pàwòdì. Ajá torílé ẹkùn tó bọ̀. Abọ́ òdúpẹ́ o. Tá a bá ti kájá kú ewu. Pé kò fẹ́ jẹ̀wẹ̀. Ká kí ẹkùn náà kó kó àfọmọnìyàn ṣe. Ó náà sọ ọmọlúwàbí. Torí pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà wọ́n mu. Láàrí pa wọn mọ́. Ọ̀pọ̀ ló ti bá ìṣẹ̀lẹ̀ tí ò tóró èyí rìn. Wọ́n ti kú dànù. Àìmọye ẹṣin ló ti ta tí wọ́n kú. Wọ́n kú orí eré. Ọ̀kẹ́ àìmọye ló rìnrìn àjò àrèmabọ̀. Láàrí wọn mọ́. Nbí títáyé gbẹ̀yàn rí. Ibẹ̀ kọ́ ni Kẹ́hìndé gbẹ̀yàn tiẹ̀. Kádà wá sọ̀tọ̀ọ̀tọ̀. Oore ọ̀fẹ́ ta ní lọ́dọ̀ Ọlọ́run ọ̀bára mu. Ó yàtọ̀ síra wọn. Ìdínú tó fi jẹ́ pé ilé ayé tá a wà yìí. Ilé ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún gbogbo wa. Ojoojúmọ́ là kẹ́kọ̀ọ́. Àná jù wá lọ. Ọlá ò yí a. Àwa àtòní lajọ jẹ́ sàwáwù. Bẹ́ẹ̀ni. Bọ̀tì àmọ́ náà. ọ̀la jù wá lọ. Ojú kó wá wa. Àmọ́ tí yóò ṣẹlẹ̀ lọ́la. Ó pamọ́ fún wa. Torí ẹ̀ ló fi yẹ ká máa ṣe rere. Ká fẹ̀sọ̀ ṣe. Àná dàbí old newspapers. Láyé ò kà mọ́. Òní dàbí breaking news. Yàjó yàjó. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ní fẹ́lifẹ́li. Ọ̀la dàbí question paper. Àmọ́ bíi tí examiner ọgbà yọ sí a. Ọba ọ̀gá ògo. We just have to be prepared. Ká múra alẹ̀. Ni mo ṣe ní. Pé kí ni sẹ́? Ẹ jẹ́ á gbin èso ìwà rere sílẹ̀. Kábàlẹ̀ ká tó dá. Nítorí òní kan torí ẹ̀yìn ọ̀la ni. Báwo kan mọ́ ń kọ́? Kì í ṣe àhesọ ọ̀rọ̀ mọ́ rárá. Rúmù ọ̀kan mọ́. Wípé wọ́n gún MC Olúọmọ lọ́rùn. Wọ́n gbọ́ láyé lọ́bẹ̀. Ọ̀bẹ mọ́kànjẹ̀rin wọ́n fi gún un. Lòkìdẹ́ bá wọ mi. Bọ̀tì Àmọ́. Olúọmọ ti gbádùn. Ó tí o. Ó ti lálàáfíà gẹ́gẹ́ bí mo ṣe gbàdúrà rẹ̀ síwájú. A ti bọ́ ọbẹ̀ lọ́hùn. Mo ní yóò padà wálé wá bá wa. Ọmọ burúkú ò ṣe lé fẹ́ fún wa. Àwọn ìyàwó ẹ̀ ò ní dopó. Bẹ́ẹ̀ làwọn ọmọ ẹ̀ ò ní da láì ní bàbá. Onídàámọ̀ òrukàn. Mo ní yóò bọ ikú lọ́wọ́ lásán ni kò ní kú. Mo ní Ọlọ́run ọba mi kàn fẹ́ kọ́kọ́ ẹ̀kọ́ lásán ni. Kó bá burú òkú. Ẹni Ọlọ́run ọba nípa ò ní kú. Kọ́kànlákọ̀ọ́lá ni. Àfòràn kì í foyé kì í. Bẹ́ẹ̀ni. Ikú tí ọba nípa ni ní gbé aláwo ré ko ni. Yóò sì ní fìlàní. Bọ̀tì Àmọ́. má ṣe ro ikú ro ọmọ làkejì rẹ. Wọ́n náà dòkú. Because ẹ̀rọ ayé bà mí lórí íńtánẹ́ẹ̀tì. Ó bẹ̀ mí náà. Bí púpọ̀ èèyàn ṣe ń ro ikú ro Olúọmọ bà mí lẹ́rù. Lẹ́bàá náà ló burú tó. Wọ́n tiẹ̀ tún gbérú mọ̀ kó ti kú. Bọ́láyé ti jásẹ̀. Nítorí kíni. Ilẹ̀ fẹ́ gbà ń bẹ̀. Bàbá ń jà sí bíi ti kákó ni. Ó tí o. Kì í ṣe tẹ́ wá ń ro ikú ro Musiliu Àyìndé. Àwòdì ní lòfin àyọrẹ ni lójú jẹ. Olúọmọ wa. Abẹ́rẹ́ sọnù ẹ̀rí gbé Ṣàngó. Kí wà ń tiẹ̀? Èpè ti pọ̀ ju tó nù. Àbí? Wá ìtẹ́ fi ń di ajá sí kankan. Bó ni ò bá burú tó? Kì í ṣe tẹ́ fi ń yọ dàápàgbé. Ojú bá wọn lọ. Àṣà nítorí akọ́bẹ̀jẹ káfọ́kòkò ọbẹ̀ sọnù. Lẹ́yìn ọ̀sẹ̀ mi nǹkan. Bẹ́ẹ̀ là nítorí kójú ṣe pé káwá kiri bọ ojú. Kí la fi rí na? Baálé ilé kan l'Àyìndé. Family man ni. Bàbá àwọn ọmọ kan ni Musiliu MC Olúọmọ. Ọkọ ẹnìkan ni. My dear brothers and sisters. Tẹ́tí ẹ̀bẹ̀lẹ̀ jẹ́ o. Má san àárò ìkà fún ọmọ làkejì rẹ mọ́. Wọ́n fi kàṣẹ̀kà. Àní àjẹkùrú ọ̀rọ̀ kan tán lẹ̀. Ẹ tún gbọ́wọ́ ẹ̀. Ìrẹ́ tún gbọ́wọ́ rẹ̀ sínú àwo. Kí lọ gbà ń bẹ̀? Àní àpọ̀ méjò kúrú ọ̀tán lẹ̀. Ká bá wọ̀ mọ́. Paramẹ́lẹ̀ tún ló ń wà lórí àbá. Ẹ tún rọ́bọ̀ mi. Ìlọ́fẹ́ bí tó jòrò lọ. I wonder o. Àní kákọ̀ tẹ̀tì ká gbé ìfẹ́ lárugẹ. Ìfẹ́ ṣọ̀kan. Ẹ̀yin tó ń kọrin kówókówó. Ìpè àti àdúrà rẹ ò lè pé ó kù. Nígbà tó lò pa ń kọ́. Àti pé Pé kí ni ó jẹ? kẹ́nì wọ́n fẹ́ fi kú Olúọmọ Kí ṣe. lọ gbà ń bẹ̀? Ṣé ẹ mọ̀ pé àforúsaró kì í jẹ́ kó rọ́ tán? Ó rọ́bọ̀ pọ̀ sí. Àfikàsànkà kì í jẹ́ kíkà ó tán bọ̀rọ̀. Ìkó wà di history. Ọ̀rẹ́ mi dà mí ń ọ̀dà tèmi. Ọ̀dàlẹ̀ ni wọ́n náà. Ọ̀dàlẹ̀ ó de púpọ̀. Àti pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Olúpìwàdà. Ìrònúpìwàdà nífẹ̀ẹ́ látọ̀dọ̀ gbogbo wa. Ẹni tí sò ń gbọ́. Torí kò sẹ́ni tí ọ̀làbùkù. Kò sádà mọ́kù bì Kò kan. sì sẹ́ni tó pé tán. Tèmi ń bẹ lára mi gbẹ̀dú àrán. Bẹ́ẹ̀ ni náà. Tọ́sẹ̀ 1000 ò lè fọ́. 1 million gan. Àdánwò ló dé bá Olúọmọ àdántán Ó kọ́ sì o. ti gorí ẹ̀. Atẹ́sítì ẹ̀ lásán ni. Àdẹ́gbàgbọ́ ẹ̀. Just fail Wọ́n náà it. gbọ́ burúkú. Kí wọ́n náà ọmọbí náà má ṣe rí lára. Wọ́n lè ronú pìwàdà. Torí tó bá dàsìkò election tó fẹ́ dojú ìbọn kọ opposition.
ó lè ro àròpadà sẹ́yìn wípé ṣe bí ìyá kan ló bí i bọ́ bá jẹ́ ọmọ bíbí tèmi ni wọ́n kọ ìbọn sí láì kìí ṣe àgbọ̀nrín bó o ní yóò ṣe rí lára mi gẹ́gẹ́ bí abiyamọ ọlọ́run ọba mi ń gbọ́ àmì wò lásán ni ìdènà tí mo fi ń kí Musiliu MC Olúọmọ wípé ó kú oríire tí kìíní ọ̀hún ò ṣe ẹ̀mí ẹ̀ légbodò òjòjò ìṣòwò kọ́sà ìbáwọn nájà ikó kì í pòfo àìsàn kì í ṣe lẹ́ẹ̀lẹ̀ a kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ kòkòkò làbógun àgbẹ̀dẹ kòkòkò báyìí lárọ tá a lè bẹ̀tì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi Àkàndá ẹni tó ru epo tàbí ru omi lérè nìkan kọ́ là ń wé fún pé díẹ̀díẹ̀ ẹ̀sọ̀ pẹ̀lẹ́ tó ọlọ́wọ́ my dear brother bí ìlú bá ń dún pamí ń kó mẹ́lọ́mẹ́lọ́ là á jò bí ẹ̀mí ọ̀bá bọ́ nílé gíga ọ̀bọ̀ sọ́ọ̀mọ̀ pé kú tí ọ̀pọ̀ dẹ́ ń bẹ nú apó ni èyí tí ọ̀pọ̀ àgbẹ̀ ń bẹ lọ́rùn ebè ikú ogun ní pa kíkanjú ikú ẹwà ní pọ̀kí ikú ara rire ní ipò dẹ mímú tó yẹ mímọ dà báyìí nípa lágbára mọ́mẹ́rù bá bọ̀ lẹ̀ ogun sójọ́ la lè wá rí èsì babaláwo torí ti kú ṣe àìmọye ikú kọ̀ yìí tó ti kú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kò kú mọ́ ló ti rè wàlẹ̀ àṣà àìmọye ikú mọ́ pa yìí ni kó ti pa ẹgbẹ̀lẹ́gbẹ̀ dúró jayé ni ò dúró jayé ẹ̀ ìdènà tèmi Àkàndá fi ní ọmọ tó bá máa bá wọn sèyá ẹ̀ ìbá wọn eléjò pa ìjà àgbà méjì ló fanyánpanyánrin kì í ṣèjà òṣèlú bí àwọn kan ṣe ń gbé káàkiri tí wọ́n ń sọ wípé àwọn ẹgbẹ́ alátakò ni ta ni ó ṣèjọba lẹ́yìn àgbẹ̀dẹ ló bí ọ̀tẹ̀ bẹ́ẹ̀ àìfẹ̀lẹ̀ kébò sí ńlá ìlú gbẹ̀dú sí i bí èèyàn bá fẹ̀lẹ̀ kébò sí ọlọ́run ọba mi ń gbọ́ ó ṣe é jó dáadáa Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò bí baálé ilé bá di méjì ìtàn adìẹ ó di pínpín kò sí ní tó burú láti jẹ ṣíàmánu agbèrò kò sì sẹ́ni tí nǹkan rí òwú ta ni wọ́n gbé gẹ̀ẹ́sì tí ò ní sọ̀pàkọ́lù ké orí adẹ́tù ń pètè àrán orí adáran ń pètè ọba bọ̀tì wọ́n pè èèyàn láyàn ẹrù pó kọrin ni kí ló dé tọ́jẹ́ pé tìpátìkú òkun tẹ̀yìn agbèrò eléwé ọmọ ọ̀sílíárì àti tókíò nìbàdàn ṣe gbàgbé láíláí òkú tí kì í ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀ ẹni tọkàn lọ́mọ ni o àti kúnlé pólí àtolú ọmọ ọ̀sẹ́ni tí ọ̀tọ́ sí láti jẹ ṣíàmà sólú ọmọ ti yí agbàgbé ni bọ́ bá gbàgbé Àkàndá lè rán létí ṣe bí ọ̀tẹ̀ lọ́dọọlá fún àgbẹ̀dẹ a máa ṣe pé ẹni lọ́kàn láti fàgbẹ̀dẹ jẹ chairman ni ṣe bí ìjà Musiliu Olúọmọ àtàkàn ní Ọlọ́run wà tó de yánpọnyánrin lọ́jọ́ sí ṣe bí làwọn àgbààgbà ẹgbẹ́ fífa àgbẹ̀dẹ kalẹ̀ pé kálàáfíà ò lè jọba Àkànní fẹsẹ̀ lẹ́ẹ̀kejì MC Olúọmọ nínú àdéhùn ẹ̀ẹ̀kan péré làwọn jọ ṣe ṣebí lẹ́yìn ikú Sàkásáúlà ní gbogbo ẹ̀ kí ló dé tẹ̀yìn ò lè fi ètò bẹ́ẹ̀ nù bí ṣe nǹkan àìfàgbàfẹ́ nìkan ni kì í jẹ́ ká yí ogún ká lè mẹ́ni kúnlé pólì ni bá ṣàtìlẹ́yìn fún Musiliu Àyìndé pẹ̀lú àdéhùn tó kúnná my dear brother kájọ háàdì chairman mọ́ sí fi wá ní o kò sí ní ta fẹ́ tọ́lọ́hún ò tí ì ṣe fún wa nà ó àbí ń bo ni àyànmọ́ pé wa dé tá à tí ì dé kí ni tí kádàrá pé mọ́ wa tá à tí ì dà kí lè yàn ní láyé tọ́lọ́hún àlá ò tí ì ṣe fún wa ṣe táàmù kan kémi náà ó ṣe táàmù kan ó sì ṣe àtìlẹ́yìn tó gbópọn fún ọ a kọ́ ọmọ lòpọ̀ bọ́ àwọn ọmọ ẹ̀yìn àwa méjèèjì ó sì ṣiṣẹ́ papọ̀ àwọn ọ̀tá tí ń fẹ́ ìṣubú wa ò sì ní ráàrin wa torí Kúnlé àti Musiliu gan kọ́ ni problem àwọn tí ń tẹ̀lé wọn lẹ́yìn gan ni àwọn látọkùn tí ń dájàgbà sí eégún lọ́rùn àwọn ni wọ́n máa wé fún tọ̀tún tòsì wípé ọmọ gbà àwọn méjèèjì náà ò sì mẹ́ràn wọn ò ní mọ̀ wípé ikú ni wàwọ́ sí àwọn àti pé ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ní polówó tantan ìṣẹ́ kìí pa ni ayọ̀ ní pààyàn my dear brothers and sisters gbọ́ ìtàn kékeré tí ń sọ fún ọ bóyá o lè rí mú nínú ẹ̀ fi ṣàríkọ́gbọ́n kó o lè bá a mọ̀ wípé ilé ayé tá a wà yìí ilé ẹ̀kọ́ ni arákùnrin kan ní ilé ayé sú ọjà rí
ó lù ú kò dùn. ó fẹ́ máa lọ. ọ̀tá kò jó. gbogbo ẹ̀ dàrú pọ̀. ọ̀fọ̀ kò funfun. bí ẹsẹ̀ tẹ́lọ̀. ọ̀sà kò gbẹ. ó polúkú musu. ọba tó sọ sókè ọkọ̀ge. lọ́ba ru gbogbo rẹ̀ papọ̀. báyọ̀ bá ṣe gbé. òun ó kú ni. ọ̀run yájú. òun ó rè é bá ikú kọ́ pa òun. ó jẹ́ pọ̀ jẹ́jẹ́. ilé ayé yìí tiẹ̀ ti sú òun gan. òun ò ní gbádùn kan. ṣé nǹkan kan tóun tún fẹ́ mú láyé mọ́. gbogbo ẹ ti dàrú. ọ̀wù gbogbo nǹkan sì wá le kokoko bí ojú ẹja. lóòdì kan wá ní. lọ́ba di kokoko àgọ́ lè kú o. ó kalẹ̀ kúkú. ikú ní wọ́ta ni o. who you help. ó ní Mr. Ikú dẹ̀dẹ̀ ẹ̀gù. wọ́n lẹ́yìn lẹ̀ ń pààyàn. aláṣọ dúdú. mo fẹ́ kẹ́ ẹ pa mí ní sa. ẹ má mú mi lọ. Ikú ní no. ó yarí. ẹni tó júwe fún ọ ṣàlàyé dáadáa ni. pé kí ni. èmi kì í pààyàn o. bó ló jẹ́. kò rí pé jẹ́jẹ́ mi mo jókòó kalẹ̀. ó tọ́yàn. ayọ̀ ni ó rè é bá. ayọ̀. nítorí pé ayọ̀ ní í pa ni. lárákùnrin mi bá gbéra. ó gbéra ó dilé ayọ̀. ó délé ayọ̀ ó kí ayọ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀. gbogbo ẹsẹ̀ sọmùsọmù. ọ̀dọ̀ bọ̀dá Ikú ni mo ti ń bọ̀ sà. àlàyé ló dàrẹ́ tì mí. túnmí tẹ̀sí ń wò yìí. kò sí tó wù mí bí mo ṣe wà yìí. kí ló ń fẹ́. ju kí n kú lọ. mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ ní sà. bóyá kẹ́ ẹ sá lẹ́tà. ẹ fọ́ mi ní kò máa yín lórí. torí nǹkan kan ò wù mí mọ́ nínú ayé. ikú ìnísá. kí n kú kí n rìn sinmi. kó ló bẹ máa lọ. ayọ̀ bá wojú ọ̀rẹ́ wa tètè. ó bú ẹ̀rín. ọ̀rẹ́ rìn músẹ́. ọkọ̀ọ̀kan fún ní nǹkan tútù pé kó fi rẹ̀ ń gbẹ́. pé kó chill. ó lóun kì í pààyàn. òun náà gé. òun máa ń dáàyàn lọ́lá ni. ó bá gbé àpótí owó jáde fún ọ̀rẹ́ wa. ó gbé fún. ó fún un ní àpótí góòlù. ó sọ́dọ̀ lọ́rọ̀. àpótí aṣọ ńlá olówó iyebíye. ó lọ́mọ gbádùn. làwé tí ń wá kú bá padà sílé. pẹ̀lú owó àti ọrọ̀. kò kú mọ́kàn. lọ́lá bá dé rẹpẹtẹ. bí ti ń kọ́lé mọ́lé. ní lẹ́sìn lẹ́ẹ̀kan. owó ń bẹ lágbàlá. tí sì ń ka onírúurú mọ́tò jọ. mélòó ni ogun. onírúurú ìyàwó ló kó jọ. ó fẹ́ pupa ó fẹ́ dúdú. àwọn wẹ́lẹ́wà. kódà ó tún fẹ́ ṣokoléètì. kúkúrú ń bẹ nínú ìyàwó rẹ̀. tí wọ́n gẹ́ mọ̀. ó fẹ́ èyí tó ga. ọ̀rọ̀ bọ̀ àtilẹ̀ pa ṣáńdì. ìbàdí àrán. ó fẹ́ ìdí awẹ́lẹ́wà nírọ̀gbàrọ̀gbà. ẹlẹ́yinjú ẹgẹ́. bẹ́ẹ̀ lówó àti ọlá rẹ̀ ń pọ̀ sí i. ó ń bú bẹ́kẹ́. ó ti wá gbàgbé ikú gan. ikú kẹ̀. bọ́ bá jẹ́mi àtiwọ́ náà ni àní fẹ́ kú mọ́. ọlọ́wọ́ ní fẹ́ kú. bí ti ń jayé fọ́rìn ní jẹ ti lókà. oúnjẹ ti stéètì gan. gbogbo tójú rẹ̀ ń fẹ́ pátá ń ló fojú. bẹ́ẹ̀ ni kò fi ọ̀kan kan du ọkàn rẹ̀. ọ̀rẹ́ wa ẹ má gbádùn. ọkàn wá di lọ́jọ́ kan ni. ọba pe gbogbo ìlú jọ. ń bọ̀ wọ́n bẹ. ó jókòó sórí ìtẹ́ bí ọba aládé. ó ní òun fẹ́ ṣe tẹ́nìkan kan ò ṣeré ni. ó fẹ́ tẹ́kàn. òun fẹ́ jẹrú ayé tẹ́nìkan kan ò tí ì jẹrí. irú ayé wo tó nù. ǹjẹ́ irú ayé wo ni sà. Excellency. ó ní ọ̀pọ̀ èèyàn ló ti gun mọ́tò. mo ti gun irú mọ́tò tó wù mí sẹ́yìn. bẹ́ẹ̀ni. ọ̀pọ̀ èèyàn ló ti gẹṣin. ó ti gun Rolls Royce. èmi náà ti gẹṣin dáadáa. ogun. bọ̀tì. àmọ́ sẹ́. mo ìrẹ́ni tó gun màlúù rí níbì kan. yóò tó gun màlúù. I want to be the first person. èlò náà gun ta màlúù. àmúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ló kọ́kọ́ sọ fún. Excellency. my chairman sir. Excellency. màlúù kẹ̀. màlúù wà friendly bíi tẹ́sí o. ìyẹn burú náà. ó ní gbé ẹnu rẹ̀ sọ́njàre. come on shut up. ṣé wọ́n lọ bá mi ní owó mi ni. kí ni wọ́n ní lọ. n ò sì lè bílẹ̀mù ẹ. nígbà àwọn tí ò lówó rí. olówó kò kọ ọ̀bànújẹ́. tálíkà ni omi toro orí ẹnìkan ló ń gbé mu. jẹ́ ń gbọ́. kẹ̀tẹ̀pẹ̀ ògì ìsàlẹ̀ rẹ̀ ń kọ́. ìgbéraga ti dé. sáwọn mọ̀lẹ́bí ẹ̀ ni ó mu ni. jẹ́ lówó náà. ẹgbẹ́ màálùú tó ní kí lẹ́yìn jáde fún mi ọjà ó rẹ̀. dúró tán. kí n dára tí wọ́n dájàre ọjọ́ ń lọ. ó ṣe tẹ́nì kò ṣe. kíá ni wọ́n bá gbé màálùú jáde tokuntokun. àṣà lọ sí. ìlọ̀rẹ́ wa bá ta lérí màálùú. ó ta pọ́n. màálùú ọ̀hún sì kọ́kọ́ náìsì díẹ̀ ó o. kọ́kọ́ wà friendly. ó kọ́kọ́ rìn jẹ́jẹ́. ìlọ̀rẹ́ wa ń sọ̀pà kọ́ lù kí bí ẹni tó wà lórí ẹsẹ̀ gan. pé kò tán yín. àfi kìtà ìkìtà bí màálùú ṣe ń bẹ́ ní fi òwò rẹ̀ káàkiri. màálùú yarí o. ó fi bọ̀dá nàkànàkàn. lọ́ba lẹ́ẹ̀ mọ́gi ọdọ́ kan tí ń bẹ nítòsí ibẹ̀. ìkúnlẹ̀ bí a. ibi títí ń pọ̀ kàkà ní kú ti yọ sí. tàlàyé bá dé. lẹ́wọ̀ ọ̀rẹ́ wa. tó ń gbọ́. Mr. Waku tí ń wákú. ikú ọjọ́ sí dé o. ẹ̀mí ikú ti dé o. mo ṣe tán wàyí mo fẹ́ máa mú ọ lọ. lọ́yà. lọ́rẹ́ wa bá bẹnu jẹ́. ló bu ẹkún. lọ́ba bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. ló gbà mú. ẹ dákun sa. ẹ bá ṣe bẹ́ẹ̀. ẹni àmọ́ tìtẹ́ bá ń fẹ́ kẹ́ ẹ sọ fún mi. owó ń bẹ lágbàlá. ayé ti dùn jù kò ṣe fi ilẹ̀. ẹ má jẹ́ ń lọ báyìí. mo lè kọ́lé fún yín sí lẹ́kísà. tó bá dé Amẹ́ríkà tàbí London lè bá ń fẹ́. bgc wà ń bẹ́ẹ̀. màá kọ́lé fún yín níbẹ̀ sá. abẹ́ bẹ́ẹ̀ tàjà. Èkó ní. pé kí ni ó jẹ. bí mo wí fún ẹ lọ́jọ́ kìíní tó wá bá mi. ọmọ ọsọ ti wọ́n. wọ́n pe ayọ̀ ní pààyàn. ikú kọ́. èmi ikú gangan kọ́. ó ti wáyọ̀ ti rí. tó ti wá rí bí ayọ̀ àyọ̀jú sún ọdẹ o. tó bí ó bọ́ ọdẹ. ayọ̀ àyọ̀jú tí àkèrè yọ̀ tó fi sẹ́nitọ́. tó dá pawú. ṣé kò sì ráàyè ràkàtì
Júdà kí ló kàn. ọba fún àwé ní kò mà lórí. ó bá ń gbọ́ngbọ́n. àfi Gálátì olóore lọ. làlàkọ̀rí bá gbọ̀run lọ. ikú pàǹkù mọ̀. àfìgbà tí mọ̀kú padà wá kú ó náà. lọ o. kò sí tọ́lọ́run ò tí ì ṣe fún olú ọmọ. owó ń bẹ yìí wà. ó lówó títí ó di American ó citizen. tún di gbogbo sòdì. gbogbo ọmọ rẹ̀ ní bẹ nílùú ẹ mú Èkó. sí kí ló tún. gbogbo ayé sì sọ wípé àfiwọ́ ò sì yẹra pé wò. kò sí wọn kò sẹ́lò. ọmọ wípé pé kí ni ó jẹ. ọlọ́run ẹ̀dẹ́ ni ọlọ́run ó wa. ní ó ní o. kò déédéé fi ọ́ sílẹ̀. ẹ ó fún ọ láǹfààní láti ronúpìwàdà. ó yọ ṣe ń jì. má ní lọ́kàn láti gbẹ̀mí ọmọlàkejì rẹ mọ́. ó ti ló ti. àwọn èyí tẹ́ ti gbà rí máa tọrọ fún ìdáríjì. ọlọ́dọ̀ bẹ yèmí tó ti bọ́. ìwọ tilẹ̀kùn mọ́rí fún ọgbà ìṣẹ́jú lónìí. kọ́kọ́ fẹ́ bẹ́ẹ̀ níbọ̀dì. má àtẹ́ǹdì sí àlejò ó kankan. ní sí fẹsẹ̀ sọ méjì. bá ọlọ́run rẹ pàdé pẹ̀lú ọkàn kan. sunkún sí lọ́rùn. ro àròjinlẹ̀. ẹ pé ká ní ìṣẹ̀lẹ̀ yìí ti mú ẹ̀mí rẹ lọ ni. ọlọ́ọ̀lọ́ ni. rò ó dáadáa. ẹlòmí ò dìde. rò ó jinlẹ̀. ẹ kí ni yóò ṣẹlẹ̀ sí àwọn ìyàwó rẹ. kí ni wọ́n fi ẹ́ sọ. sọ mọ̀ pé wọn ó ti wà nílé opó. àwọn ọmọdọmọ òrukàn. pẹ̀lú aṣọ dúdú lọ́rùn. ẹ àtàwọn tó fẹ́ ọ. ẹhẹ́. àtàwọn tí ò fẹ́ràn rí ọmọ wa kí wọn. inú wọn dùn kó kú. àbí ẹ bí ṣe rí nílé àwọn tẹ ẹran ọkọ wọn lọ́rùn nù. báà náà ṣe sọ̀fọ̀ nù. èkejì ẹ kí ni yóò ṣẹlẹ̀ sí àwọn ọmọ tó bí jọ. sọ́ọ̀ náà wọn ó di aláìní bàbá bíi tèmi. bíi tèmi náà. owó wà nílẹ̀ láti tọ́jú ara wọn ní tòótọ́. owó ń bẹ lágbàlá. ebi ò lè pàyàwó àtọmọ rẹ láíláí. tó ti ṣẹlẹ̀. because yàtọ̀ sí èyí tí ń bẹ nílẹ̀ tí ń mí ní báńkì. ẹ àwọn olóṣèlú tẹ́ ẹ ti ṣiṣẹ́ ibi fún. wọ́n ti ń sanwó ẹ̀. wọ́n sì tún máa dáwó fún àwọn ọmọ rẹ. bó ti rí gan nu. bọ̀tì àmọ́ náà. wọ́n dá láìní bàbá. ẹ wọ́n máa sunkún wọn ò ní rẹ́ni rẹ̀ wọ́n lẹ́kún. wọ́n dá ti kiri. wọ́n máa dá sunkún àsunrìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. wọ́n dánmọ̀ òrukàn. wọ́n máa rò ó wípé ká ní bàbá àwọn ń bẹ láyé ni. sẹ́yà yóò jẹ́ àwọn. irú ìyà tí ń jẹ àwọn èyí ọ̀bá má tọ́ sí àwọn. ẹni tí ronú bí wàdà. àwọn ti pe bàbá àwọn bá sọ̀rọ̀. ẹ wọ́n wà nínú òjò nínú tí oòrùn. ò ní sẹ́ni tí ó mìíràn. torí pé ìwọ ni àbúradà wọn. ìwọ náà ló ti. iyì tí wọ́n ní nígbà tó wà láyé ò ní sí fún wọn mọ́. ẹ̀kọ́ tán rí kọ́. èèyàn mélòó máa dáhùn. nísì rántí sàkásáwìlà. Ẹ, ta ní dọ́dọ̀ ìyàwó àtọmọ eléwé ọmọ. lókè òǹkọ́. bó ṣe rí fún àwọn tẹ́ ẹ dá ẹ̀mí bàbá wọn légbodò náà. tẹ́ ti padà nù. ẹlẹ́ẹ̀kẹta ọjà rí. Ẹ, lóòótọ́ ni ikú rẹ̀ yóò dùn àwọn kan. bẹ́ẹ̀ni. my dear brother ó ń gbọ́. my dear ó brother jẹ́ tẹ́tí ẹ̀bẹ̀lẹ̀ jẹ́. 3 out of 100 ni àwọn èèyàn ń fẹ́ kú ẹ o. o wo orí íńtánẹ́ẹ̀tì lọ́ní. ẹ wo Facebook kó o wo Twitter kó wo kọ́mẹ́ǹtì. wo Instagram kó o wo YouTube àti WhatsApp kí káàkiri. ni pẹ́ ń sọ. ó rí i pé majority ni ọ̀fẹ́ kó o yí. wọ́n ń gbàdúrà kú ẹ. wọ́n fẹ́ kó o bá ìṣẹ̀lẹ̀ náà lọ ní. ẹ ń wo. ìdí pàtàkì nìyẹn ní o kí ni ó jẹ́. tí púpọ̀ nínú wọn fi ń gbé ìròyìn ikú rẹ̀ wọ́n fi kiri. lọ ti kú dànù. kì í ṣe gbogbo àwọn tẹ́jọ jágbèrò ló fẹ́ràn rẹ̀. bẹ́ẹ̀ni náà. ọ̀pọ̀ ní gbàdúrà nínú wọn pé kó o ti kú ti pẹ́. pé kò máa bá tiẹ̀ lọ. wọ́n fẹ́ súnmọ́ olóṣèlú bó ṣe súnmọ́ olóṣèlú. ó máa ń tó rí ni. wọ́n fẹ́ jẹ́ nọ́mbà 1 bíi tiẹ̀. opportunity lásán ni. àwọn tí yóò dùn ní àwọn ẹbí rẹ nìkan. àwọn nìkan sọ. àtàwọn tí ń jẹ lábẹ́ rẹ. yóò dùn àwọn náà. bọ̀tì àmọ́ fún àwọn olóṣèlú. wọ́n tó fẹ́ lòmíì. my dear brother tó tún dùn ọ lọ. ọ̀nbẹ láyé ni sànúkò. bọ́ọ̀sì mẹ́wọ́ pẹ̀lú. bọ́ọ̀ bá sí wọn pẹ̀lú míì. pẹ̀lú tí ó kù dáadáa. ọmọ pé púpọ̀ ló ti dí òfin ìgbéga ẹ nínú àwọn tí ń tẹ̀lé ọ lẹ́yìn ó ní kiri. wọ́n ti gbàgbé. ṣùgbọ́n tó jẹ́ pé ìràwọ̀ rẹ ní ń dé tiwọn lọ́wọ́. tó ti pàtì ń pọ̀. tó ti wá rí i wípé pé kí ni ó jẹ́. ilé ayé ta wàyé kì í ṣe tẹnìkan. tẹnìkan kọ́ ló. àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. welcome boy. èmi ò sí nínú àwọn tí ń wa ikú rẹ o. èmi náà sí ń bẹ̀. bọ̀tì àmọ́ mo fẹ́ kí agbára rí ó dínkù. fún ọmọ olúpìwàdì. yẹ wò wá ta ló tó mi mú mo mọ́. ti ń ta mú wá lá. because ikú tó ọ mọ̀. wẹ́ẹ́ amúnimọ̀dà ni ọlọ́run ọba. ó ní mú kankan ọba sọ̀rọ̀. tó májá tó tún mú lówó ẹ̀ mọ́. ó mú méjèèjì pọ̀. ikú pagilé ti aláwọ̀. bẹ́ẹ̀ni abẹ́lẹ̀ ìtàsí ẹni tó fawọ́ rẹ̀ sóńdè. ó pọ̀ méjèèjì. àìdé ikú là ń sọ àjà márùn. bí ikú bá dé ńkọ́. bí ikú bá dé ìgbà àjẹ́ ò dá dúró. àjẹ́ ọjà sọnù. yóò jẹ́ dànù. ikú ó sì gbé alájà lọ tẹfẹtẹfẹ. yóò gbóhùn tó ta jẹ́. ó sì lé Àyìndé olú ọmọ. ó ṣòdì wà. àtẹ̀yìn tẹ́ gbà wípé kékeré ẹjẹ́ alágbára nínú àwọn agbèrò. dẹ́ẹ̀dẹ́. mo fẹ́ ran yín létí ìtàn díẹ̀ tó ti kọjá lọ ní. wọ́n wọlé tí ọjẹ́. torí bọ́mọ ọ̀bá ìtàn ó yẹ kó bá àrọ́bá. àbábá bàbá rẹ̀. àrọ́bá sì ni wọ́n pè ní bàbá mo ìtàn. wí bẹ́ẹ̀ náà. àbí ń gbọ́ kápá bàbá. ẹ ìjòlá pẹ̀gbọ́n. afàyàfà kan. síbí lọ́rẹ̀ ìyá lọ sọ́run àṣàǹtì. wọ́n mà dáró ejò. ọmọ tó wá kiri sí isa ijò ní dídẹ. ṣé kò gbá tàn bí ní. ọ̀bá tàn ẹ ó yẹ kó bá àrọ́bá tí í ṣe bàbá ó ìtàn. yẹ ọmọ tó pa bàbá ẹ̀. orí ọmọ tó bá pèlé ni kì í ṣe aṣọ dá. bẹ́ẹ̀ni eku tó bá ti lójú òpó nílẹ̀. yóò mọ̀ náà lé. arére ọ̀rọ̀rùn láti sá. láì ní wàhálà. ó sì lè bọ́ bí ọjà rí. ẹ mú sí máa ń gbọ́. MC olú ọmọ mo fẹ́ bá onígbólóhùn díẹ̀. ó sọ di tẹ́tí ẹ̀. sọ ma pé ìwọ kọ́ lọ bẹ̀rẹ̀ ìjọba agbèrò lóṣòdì. ká ti ṣe
aṣáájú. Adébáyọ̀ Success Mr. Success. ni first alágbára tí ń bẹ lóṣòdì náà kọ́kọ́ lóṣòdì. àti gbogbo Lagos State pátápátá pátápátá. ó làwọn Ṣéhù Ṣàgàrí ń lò ẹ against Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní táìmù yẹn níjọ́ wọn àná. àtijọba UPN ní Lagos State náà fi ń kanta wọn. lábẹ́ Alhaji Lateef Jákàndé Jákàndé. bẹ̀tì àmọ́ táwa ni ọmọ Adébáyọ̀ ó Success pọ́pùlà gan. bẹ̀tì àmọ́ nígbà náà ni o nígbà náà ó lọ́hùn-ún. ti lo sáà tiẹ̀ ó ti lọ ta ló mọ̀ mọ́ báyìí. Adébáyọ̀ Success ń kọ́ lónìí àmì ògbókò ẹ. kò sẹ́ni tó mọ̀ nípa rẹ̀ ó mọ́ gbàgbé ìwọ ní. ṣe bóṣòdì náà lọ padà kú sí wọ́n ṣe agbára lò. tí MC Olúọmọ ọ̀bá mọ̀tàn lọ́mọdé ń ṣe ọ́. Adébáyọ̀ Success ráre kú ni ojú ò dáa. ó jìyà ọ̀sẹ̀ sí ni kó tó kú yín gbẹ̀yìn ò dáa. kódà ó kẹsẹ̀ ìwà rẹ̀ kó tó lọ kó tó di pókú. kò sọ́mọ kò síyàwó mọ́ wọ́n ti fọ́dà gbé. nínú ilé tí ń gbé orí òkè ni yóò wà tí ọmọ wo lẹ̀. yóò wà sokùn mọ́ agolo kí ló ṣẹlẹ̀. agolo yẹn ni yóò mọ̀ sọ sílẹ̀ látòrí òkè láti fi ṣe kí ni. tí wọ́n fi ń dáwó fún láti fi jẹun ṣé ń wáyé o. kò sólóúnjẹ tí yóò gorí òkèrè tá ń jẹ fún láńtó bẹ́ẹ̀. ìdí ni pé òun ò ní jẹ́ kí gbogbo wọn gbádùn Ah! bọ́ ọ bá ti rèé tá ń jẹ fún Success pẹ́rẹ́ ẹ ìwọ lọ́ọ́ da ìyókù jẹ fúnra ọ̀tà rẹ̀ tọ́lọ́jọ́ náà nù. torí pé ibi tí ń so ṣe ní ń tọ̀ sí ayé rẹ̀ mọ̀ dá o. bọ́ bá fẹ́ jẹun agolo ní ọ̀sọ̀ sílẹ̀ agolo ìkan náà bí ni. ọba mu mi agolo náà ni kò sẹ́ni tó tó gò. nígbẹ̀yìn kí gbẹ́yìn ló ṣe é. ẹ̀tẹ́ bu Adébáyọ̀ Success ó dàdé tẹ̀. bẹ́ẹ̀ òun la lágbára Ọ̀ṣọ́dì nígbà ẹ kan ti fi yùn kọ́. ìwọ náà ó padà dé tí tán wọ́n gbàgbé ẹ. bó ti wù kọ́ pẹ́ láyé tó ee bá lo 200 ọjọ́ years kan ọjọ́ kan. sọ ma wípé pé kí ni ó jẹ. igi tútù a máa wó lulẹ̀ tí nǹkan kan ò ní ṣe tí odò gbígbẹ ti pọ́n. ìjọba ìpínlẹ̀ Èkó lè kó lọ́wọ́ APC tí àtẹnitán pátì mi ò bá. kò sí ní tọ́ pámánẹ́ǹtì ẹ nà ó. sọ́ọ̀sà kó lóṣòdì pé wọn ò ní jẹ́ ó fún gbádùn. ànọ́dá pàtì tó bá gbàjọba rí ó fúnlẹ̀ mọ́ ọ. àbò rò pé agbára rẹ̀ ọmọ wà títí ayé lọ ní láíláí forever. kọ́lọ̀ wọn jẹ́ kí Bọ́lá Ahmed Tinubu pẹ́ láyé dáadáa ọ̀kájà gàbọ̀n. mo fún un ní ànọ́dá 20 years ẹ kò ní lè gbápá mọ́ ẹ àwọn bàbá wa ni wọ́n ya olóńdò tí wọn ò lè dún pẹ́kẹ́ àwọn nìyà ó. àwa ti wòyí ti rẹ́dì ẹ láti máàcì any one of you ó ti rí gan-an. and jẹ́ kí n tó sáré béèrè ẹnìkan lọ́wọ́ rẹ̀ ọjà bí rẹ̀ bóyá yóò mọ̀. Bọ́mbọ́ì lórúkọ rẹ̀ bọ̀m̀bọ̀ì. ọmọ ìpínlẹ̀ Imo ni tó gbọ́ rí. ọmọ Yíbò tó dàbí ọba lóṣòdì ẹ nígbà tí mọ́ẹ́mọ́ irú tí wọ́n ń ró sọ tó ya gèlè. ìhòòhò làkàrà tí Musiliu Àyìndé wà tó ẹ́ ti gbọ́njú nù. ogún ọdún tájà Bọ́mbọ́ì ti ń ṣe lé lóṣòdì. inú gbólọ̀bọ tiẹ̀ àti Kókó Zaria wà kò tí ì mọ̀ náà. tí ń bẹ́ látẹnu ọkọ̀ kan sí kejì tí ń ságbèrò ká. ilé owó ọwọ́ onímọ́tò kiri bẹ́ẹ̀ kan náà rí nǹkan. sọ̀rọ̀ ti yẹ ẹ̀mí tó ṣòfò nígbà tẹ gbàjọba lọ́wọ́ ẹ̀ ẹ ṣebí nínú ìjàngbọ̀n yìí lẹ́gbọ̀n tiẹ̀ gan kú sí lónà bá lọ. Ìgídádúró lórúkọ rẹ̀ àbọ̀ gbàgbé ẹ̀. kí wàá lọ́gbẹ̀yìn Bọ́mbọ́ì kí ló gbẹ̀yìn náà. olú ọmọ fúnra rẹ̀ ni mo fẹ́ kọ́ dá mi ó lóhùn yá mọ̀ dáná. àìsàn kọlù Bọ́mbọ́ì àbí àìsàn ló pa àbí. wọ́n gbé dọ́dọ̀ TB Joshua àkórí wò bàbá sinagogu. àìsàn náà lọ padà bá lọ àìsàn ló pa. lẹ́yìn náà nìwọ olú ọmọ wá fìdí ìjọba tiẹ̀ ló kalẹ̀ ṣe fi lọ́lẹ̀. ó pè é ní 36 kìnìún bó ṣe sọ́ngbà náà nù. ibi tí mo gbọ́ tán òun dé ẹ wọ́n ní mọ́tò àkọ́kọ́ tó kọ́kọ́ gùn ẹ̀hẹ́. àlòkù ṣìrókì kan báyìí ó ni tún mọ̀tàn ẹ̀. wọ́n ní Àlàbí Pàṣúmà ló gbé fún ọ ìjọba ńlá. ọdún 1999 ni gbogbo nǹkan yí padà the story has changed. ńgbà Tinubu mọ̀ pé ó lè wúlò fún tọ́ọ̀gì òṣèlú ló bá mú ọ sọ́dọ̀. Tinubu kọ́kọ́ yọ Àlíájà Almoruf kúò ẹ gẹ́gẹ́ bí ìyálọ́jà Ọ̀ṣọ́dì ó yọ dànù. torí pé Kẹ̀ǹdú ọmọ ẹ̀ kẹ̀ndó. ó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP lẹ́yìn ẹ̀ ní Tinubu fún ọ ní Lincoln Navigator kó mọ fi ṣẹ̀ṣẹ̀ rí. láti ìgbà náà ló sì ti di ajá Bọ́lá Ahmed Tinubu náà mọ sẹ́gbẹ̀mí gbẹ̀. kí ló dé tẹ̀ wá fi mọ ní Èkó nìkan níbi tó fi dá. èmi lọ tẹ̀lé wọn rèé ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́sí nígbà ìdìbò kan. kí ló dé tó fi mórílé Kwara kó lọ mọ́ fèsì àwọn àfáà. bọ́ọ̀ bá mà jẹ́ kí n sọ fún ọ pé kí ni ó jẹ. àṣírí kan kò sí níbẹ̀ mọ́ gbogbo ẹ ti di gbáyàwó. gbogbo àgbáyé ló ti mọ̀ pé kí ni. pé ọ̀bẹ mọ́kànjẹ̀ ní ọkọ rẹ̀ ló kápá ẹ. everybody ló ti bó mọ̀ o bá tún fẹ́. wọ́n sì bá ọrẹ thousands of ọ̀bẹ kalẹ̀ bó o bá ọkọ̀ pamọ́. àwọn ọ̀bẹ mọ́kànjẹ̀ gidi ló bá ti gún ọ. ìlú òkè tí a ò dàbí Lagos State ó fẹsẹ̀ kọ́ ni. níbi tó oògùn ti nípẹ̀kun ewé ẹ̀kú. àṣà ní ọ̀jẹ́ ewé ẹ̀kú kan. lóbólóbó ojú ọlọ bàbá bà mí nu. òòsà àgbà tí mo tọmọdé tàgbà kó ara rẹ̀ nílà mo gbẹ́dì fún yín o. eégún inú àdó ee ọ̀kan làwọn inú ooru àwọn aṣọ bẹ́ẹ̀ bá ibi kẹ̀jẹ̀. tó gùn dé gan là á pè lóògùn òun gángan lògùn. ntọ́mọdé jòjò ló gbójú létí fi bú àgbàlagbà níbi tàgbàláyà. ntàláwo àtòníṣègùn wá ká ee
tí wọ́n fi ń forí jágbójánú ọ̀dán kiri. wọ́n fi ń jánu gbóká. oògùn ló pè báwọn. oògùn tí gunni nígò kan gùn. ó ń gángan. mi ọ bá fi gbẹ̀tugbẹ̀tu rán yàn níṣẹ́ lẹ́ẹ̀mẹ́wàá. yóò jẹ lẹ́ẹ̀mẹ́gbàá. bọ́jẹ́sẹ̀ ẹrú bó ṣe tọ́ mọ́. jíjẹ́ ni o. èèyàn jẹ iṣẹ́ tán. yóò sì tún gbèsè padà bọ̀. òun náà wá ní. ogun ní. àbẹ̀wé amúnimóye tí mọ́ni mọ́yẹ ẹni. láti mọ́kọlù ẹ̀. ewé òwúrọ̀ tí ra iyè mọ́ni nínú. káàbọ̀ mọ̀ yìí. àbẹ̀wé àlùpàyídà tí pèrò ọkàn ẹni dà. ìwọ́dọ̀ súnmọ́ díẹ̀. àbí ti sàgbàdé dẹ̀dẹ̀rẹ̀ tí sọ ní dàmọ́kun mẹ́kọ̀ọ́. ńlá ṣe pé sáré mẹ́sàgùn. ògùn ló lọ́jọ́ kan ìpọ́njú. orí ńkọ́. orí ẹni ló lọ́jọ́ gbogbo. orí ẹni là pé. Kẹ́mísì Olúọmọ ti bè sánákì èso ògùn. wọ́n ti mọ̀ dí agbára ẹ̀. wọ́n dẹ́kun àṣìlò agbára. ọ̀bẹ bá kàjẹ́ bẹ́ńlẹ̀. àti pé tá a bá dàgbà ju bàtẹ́ onérò. ọmọ ẹni là á bọ̀ fún. ọmọ jogun ẹni. gbéraga ní síwájú ìparí. kó lọ́lẹ̀ wẹ̀ sí. Olúọmọ wẹ́kọ̀mù ń bọ̀. ọ̀gá kò kú mọ́. mo kí ọ káàbọ̀ padà sáàrin wa. lẹ́nu gbé yẹn gan. Ọlọ́run ò ní jẹ́ káríró èyí mọ́. kò sókè jẹ́ ń wọ̀. kò gbọ́dọ̀ sí jàgbàmọ́ ní támákì o. ṣé ń gbọ́. jẹ́ kí gbogbo ẹ̀ ọmọ ẹ lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. àwọn ọmọ ẹ̀kọ́ fún ẹ sọ̀rọ̀. jẹ́ kí gbogbo èèyàn ọmọ ẹ lọ ní mẹ̀lọmẹ̀lọ. má bá jà. má sọ Òṣòdì lórúkọ. má sì jẹ́ kẹ́nìkan forúkọ rẹ bà Òṣòdì jẹ́. dákun torí Ọlọ́run o. ìwọ àtàwọn tẹ́ ẹjọ́ ń fàjàgbọ́n. pé wọ́n kẹ́ parí ẹ̀. ẹni kẹ́ ẹ fara yín mọ́ra. gbogbo ilẹ̀. kẹ́ ẹjọ́ kọ́ ọmọ lòpọ̀ bọ́. kẹ́ẹ̀jọ́ kọ́ ẹ. ìlú Èkó ò ní délé ogun. àmì ẹ̀kọ́. My dear brothers and sisters. yóò gbọ́ o. Great Nigeria students. Great Nigeria youth. káàkiri South West nílẹ̀ tònítọ́mọ́. pátápátá. ọ̀rọ̀ Musiliu MC Olúọmọ ni wọ́n ń sọ kiri. lọ́sọ̀dì wọ́n. kò jẹ́ gómìnà kì í ṣe pírẹ́sídẹ́ǹtì. tọ́ọ̀gì àgbà ní tiẹ̀. kò kàwé kì í ṣe pòfẹ́sọ̀. ó débi dígò kan. iṣẹ́ kan tó yàn láàyò náà ní í ṣe. tọ́ọ̀gì ni o. iṣẹ́ ọmọ gànfẹ́. ó dẹ̀ ti lápá ń bẹ̀. agbèrò ọmọ ẹ̀yìn ọkọ̀. àti tọ́ọ̀gì òṣèlú fẹ́ gbé òṣèlú APC. tẹ̀mítẹ̀mí Tinubu. ẹnu iṣẹ́ ìlú ti di gbajúmọ̀ o. ibi ká pààyàn yìí. gbogbo ọmọ tó bí lọ wà lókè òkun. gbogbo wọn náà dà. ìwọ sì wà níbí òun bá wọn jàjà àjàkú akátá. wọ́n kàn forí ẹ̀ fọ́gbọ́n. ò tí ì máa ń tọ́ jẹ lọ́la. kó jókòó. ọmọ bíi tí ayé rẹ gan lọ. kó ronú. kódà ọmọ bíi tó wà jòkó sí. kó lọ́ọ́ bàjá sí. àwọn ìyàwó Olúọmọ ògbé Nàìjíríà. láti ìyàwó àtọmọ. American citizen ló ń gan náà. bẹ́ẹ̀ ni náà. kò sì ṣẹ́jú sí ọmọ ìta lọ. ọmọ wáyísà. ní lásìkò tó celebrate ọjọ́ bí ẹ̀. ní March 2016. ọdún mélòó. onírúurú ọ̀tọ̀ òkùlú ló kóra wọn jọ síbẹ̀. kó jẹ́ pé ń ṣiṣẹ́ fún ọ. àwọn ìkan ńlá nínú olóṣèlú ń bẹ níbẹ̀. gbogbo wọn pọ̀ ń bẹ̀. bẹ̀tì àmọ́ náà. ó ṣe ìkéde kan kó tó dọjọ́ bẹ́ẹ̀dẹ̀ gangan. kí ni tó wí. èyí tí mo fi mọ̀ pé àwọn obìnrin wa kan ò lójú tì. aṣọ òtítù wọn fàya. ojú tí ó tì wọ́n ti fọ́. ẹlẹ́yà àti òṣì ni wọ́n ṣe é kiri. including the so-called celebrities. àwọn eléyìí ọmọ ní ti ju. ó ní àwọn obìnrin tó bá fẹ́ wá ò gbọ́dọ̀ wọkọ́ mú. ká má pàákì ẹ̀. ìyẹn brazil. táwọn obìnrin fi ń gbóúnjẹ ọmọ. láti ń gbé dúró. obìnrin mà sí ẹ̀sìn lọ́jọ́ náà o. obìnrin sí ẹ̀sìn lọ́jọ́ náà sà. ayé wọn mà ta. obìnrin sí ẹ̀sìn lọ́jọ́ náà mọ́mì. ayé wọn mà ta. ẹ wá wo ọyàn àwọn ìyàwó ilé ní gbàgede. bíi sílípàsì. àwọn onítíátà ló jọ mí lójoojú o. wọ́n tún lọ bẹ̀. Fathia Balogun àǹkó. aláwọn náà wọ brazil. ó wá dẹ̀ ẹlẹ́. ẹlẹ́yàwó làwọn èèyàn wọ̀nyí ń ṣe. gẹ́gẹ́ bí wọ́n mọ̀dẹ̀. àwọn tó yẹ kó jẹ́ àwòkọ́ṣe. ọ̀dàràdà. wọn wá nẹ́tìgbó. àwòmọ́júnù. àwọn náà lọ síbẹ̀. useless. láti lọ rèé ṣẹlẹ́yà ara wọn. nonsense people. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi ọjà rè. tó ń gbọ́. my dear brothers and sisters. ẹ̀ ń tẹ́tí yín. ta ló wá sọ pé tọ́ọ̀gì ò pé ná. lọ́dọ̀ àwọn olóṣèlú. my dear brothers and sisters. tó ń gbọ́ o. wọ́n fi ọlá ẹnikẹ́ni tọrọ o. bẹ̀bẹ̀ fún tiẹ̀ ni. àní pé kí ìrántí àwọn Tinubu kò lórílẹ̀. má gbá wọn dànù. gbogbo ẹni tí ń ni tálákà lára pátá. wọn ò ní gbádùn. gbogbo ẹni tí ń fìyà jẹ mẹ̀kúnnù. wọn ò bá rẹ kú níṣẹ́. gbogbo ẹni tí ń fi ògo ti wá gbé tọmọ tiwọn ró. ayé tọmọ náà lè dá. ìbínú Ọlọ́run alààyè ń bọ̀ lórí ilé ó wọn. ti súnmọ́ wà yìí. Nebukadnesari dà. ìdí àmì ńkọ́. àwọn dáná. Samuel Doda. wọ́n ti lọ. Where is Adolf Hitler? àbúrò wọn mọ́. onígò dúdú Sani Abacha. Osama Blande. níbo lọ́wọ́ ọjà rí. wọ́n ti lọ dànù. jẹ́ ká jọ gbé ìgbésẹ̀ ọjọ́ ìlà ti wá. bí ó ṣe dáa. bí yóò ṣe dáa ni o. yóò dùn wò. bí ìlú òdùn tó de òrójó. kò síbi tá a ti rọmọ tálákà tí ó ròde ẹ mọ. gbogbo ó pa lọ́lọ́. ìdẹ̀rùn Nàìjíríà. ìdẹ̀rùn wá ní o. ló yẹ ká jọ mú ní ọ̀kúnkúndùn. káwọn náà bá lè gbádùn. nítorí pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. ó lè dáa fún gbogbo wa. tó àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. welcome boy. mo kìdọ̀ ọ̀rọ̀ mi bá kọ. kò jẹ́rìí ẹ. ẹ mọ̀ mí mo tún lè fa ayọ̀ nígbàkúùgbà. bàbá tún ti tọ́. ẹ láìkí péèjì mi lórí Facebook. lórí Facebook. àkàndá ọ̀rọ̀
Àwíkóńkó. Ẹ subscribe sí àwọn YouTube channel mi bákan náà. Má ṣe òun. Fún èyíkéyìí tẹ́ ẹ bá fẹ́ràn nínú ètò mi. Àkàndá ọ̀rọ̀ Àwíkóńkó. Àkọ́mọlédè Yorùbá TV. Ayọ̀ká ń bẹ́ẹ̀. Ẹwà èdè Yorùbá TV. Tó dùn mẹ́rin. Yorùbá breaking news. Yàjó. Ìròyìn yàjó. Pẹ̀lú ẹ̀dá bínibí. Bí ti ń jáde ní gbígbóná fẹlifẹli. As in the hot. Kò rọrùn láti kó gbogbo ẹ̀ sójú kan ni. Ẹ̀yin náà mọ̀. Kí ọ̀kan mọ̀ bá dé èkejì lọ́wọ́. Ó ti rí nù. Ẹwà èdè Yorùbá TV. Ó yàtọ̀ gédéǹgbé sáwọn ẹgbẹ́. Ó dá dúró. Àwọn ìwé aládùn là ń kà níbẹ̀. Tá ń gbádùn ẹ̀. Akọ́mọlédè Yorùbá la dá sílẹ̀. Nítorí èdè Yorùbá fún àwọn ọmọ Ó wa. má bàa parun. Yorùbá breaking news. Ìròyìn yàjó. Pẹ̀lú ẹ̀dá bínibí wa. Láti mọ tí ń ṣẹlẹ̀ bí ti ń jáde ní gbígbóná fẹlifẹli. Káwọn update yàrá wa. Ẹ bá mi subscribe sí àwọn YouTube channel wọ̀nyí. Kẹ́ẹ̀fì hàn lọ. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Àmì ẹ̀kọ́. Ìlú Èkó ò ní délé ogun. Wọ́n gbé tọ̀ mímì. Ilé ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àṣẹ wá. Àjò àṣẹ o. Àṣẹ o.